nílẹ̀ Yorùbá a gbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe tí wọ́n ti rí ṣe àti èbó àti gbogbo ẹ̀. Pàápàá mo ti káàkiri mo ti kàwé káàkiri nípa ìlù tí ń lù nílẹ̀ gbogbo adúláwọ̀ wa náà kò tí ì sí ìlù tí ń sọ̀rọ̀ kò tí ì sí. Èyí tí ń pè ní sling trucking drum tí ń sọ̀rọ̀. Nílé ọba níyàwó ẹni pàtàkì mo gbé ààfin Aláké nígbà tí mo wà lọ́dọ̀ lọ́mọdé mo súnmọ́ wọn dáadáa. Gbogbo ìlú àwọn ọba ńláńlá ni nínú ààfin wọn ni ìlú máa ń wà tí ó jí ọba láàárọ̀. Tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà wọ́n á gbé bíbélì lé wọn lọ́wọ́ ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ọ̀yọ́ ló lọ bá Ọ̀yọ́ ló lọ bá jàre. Ọ̀yọ́ ló lọ bá Ọ̀yọ́ ló lọ bá látẹ̀jọ́ pé Ọ̀yọ́ ló lọ bá. Tiwọn kọ́ tẹ̀jọ́ pé Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ní ilé o láwọn Ọ̀yọ́ Aláàfin o Ọ̀yọ́ Aláàfin o Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà ibi wọ́n ti polówó wíwí pé gbogbo owó tó ń pẹ́ kí wọ́n fà ojú tọwọ́ rẹ̀ sílẹ̀ o àṣé kó lè bá àdìjà kó lè bá àdá pọn ni kọ́ba aládé o kọ́ba aládé ó lè rí oúnjẹ níbẹ̀ ni àjí ṣe bí Ọ̀yọ́ là á rí Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnìkan kà ṣe pín ní sílọ̀ mẹ́rin yín ti fọ́. Ó ti lé Ọ̀yọ́ mọ́ láàfin ojú pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà o. Èbá ní ṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ mà ní ṣe bí bàbá ẹnìkan kan. Àkọ́bá ilé níyì o ọmọ àdábà òde. Àdábà ilé níyì o ọmọ àkọ́bà òde. Ikú ti ń pọ̀ ọmọ tí bàbá ń dúpẹ́. Àrùn tí ń ṣọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbìn. Ẹ̀yin làgbàrá òjò. Àgbàrá òjò tí ń bá ní ìjà